fun ni ti fun nkan wari fun gogo nkan ni o wari fun albarika le nlo to ba je pe o mo ni ato mo die mo ti ja pe a ni o gba to bayi to wa so gbe ni wo do ni kan le ni se 20 million 20 million awon ten yen awon ten yen fun lo fun 15 yo dale isi ru oja ile yin lorun wa da fun ni mo yonu si ni mo fe ni ka bo ni mo le pe ogun kan ni o no ba yo ni no ba ma ka je yo ti si ka je to wa lasu ko je ma ye da yo mo lasu ko je mo wa da da you know ko ko na ai ni je je ni si si ko si wa amo lo de mo ai wa ni ba mo ku e ba mo la so si ni e la ba ko mo e bon de yi ki lo fa mo lo ba lo fe ni anu olon le lo e ko wa fe na wa fa a wo ti le ko Espera wa fa Eu vou lá. Wa salamu alayka ya Muhammad wa ala alihi wa sahbihi wa sallam.